Ẹ̀lẹ́ gbogbo iléeṣẹ́ àlàáfíà lẹ́wà, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n sọ wípé a kì í ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́ nítorí wípé a ò mọ̀ bóyá ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ló fẹ́ pè àbí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Kí leléyìí túmọ̀ sí ní ṣókí lédè Gẹ̀ẹ́sì? Òun náà ni wípé we should not be too forward. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa a ti bà ìbáṣepọ̀ èyí tó ṣe pàtàkì àti ìbàjẹ́ nípa wípé à ń pè ẹ̀dẹ́ ṣáájú ẹni tó fẹ́ pè ẹ̀dẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa we have destroyed important relationship, cordial relationship because of assumption. Assumption is the father of ignorance. Ọ̀pọ̀ nínú wa we assume lágbájá ó dà pé mi ló ń wò, ó dà pé mi ló ń mọ́ lójú, lágbájá àmúrí ó dà pé bíbá ló fẹ́ gbà àmọ́ torí pé ó rí mi torí ẹ̀ ni kò ṣe gbàbẹ̀. Lágbájá nǹkan báyìí ló fẹ́ sọ, mo mọ̀ pé nǹkan báyìí ló fẹ́ sọ. Ṣé àmọ́ nǹkan tẹ́ni yẹn fẹ́ sọ? Àmọ́ nǹkan tẹ́ni yẹn ń rò lọ́kàn ẹ̀, àmọ́ nítorí wípé àwa ti assume wípé báyìí ló ṣe rò, we will now base our assumptions, our actions will now be based on those assumptions that we have, and then therefore we will destroy important relationship, we will destroy things because of assumption. Wọ́n máa ń sọ wípé ẹni tó bá béèrè ọ̀nà kò kí ń ṣìnà. It is important for us to ask question. Tó bá ní nǹkan tí kò yé wa àbí nǹkan tó bá rú wa lójú, wọ́n sọ wípé ọ̀rọ̀ kò sí bó ṣe lè tóbi tó, a ò lè fi ọ̀bẹ bò, a kì í sọ ká dẹ̀ kú síbẹ̀. Tá bá béèrè ó dára ju pé ká máa lérò lọ. Mo lérò pé nǹkan báyìí ni, mo lérò pé wọn. Don't let us live in assumption. When you don't live in assumption, you have a very free mind, you live a very free life. You don't assume that, people hate you, or people don't like you, or people want to say these things about you, or say that about you. Ilé iṣẹ́ pàtàkì, ó ṣe kókó. Eléyìí ni ìmọ̀ràn kékeré tí mo wá fẹ́ gbà yín, wípé ká má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pé ẹ̀ẹ́dẹ́ nítorí wípé a ò mọ̀ bóyá ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ló fẹ́ pè àbí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Somebody wants to say 5. You don't know if it's 500 naira or 500,000 naira, but you just assume they want to say 5 naira. So assumption is not good. Ó dìgbà o, a ní pàdé ayọ̀. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀.